ofin to wa nta ni pe o gboro se egbe kan egbe ti wa to ba se egbe wa to ba se egbe mi anfani to wa nu egbe ti wa lo le ma ri sugba ni beja tori pe o ti gbianjo ti lo se egbe kan se mo pe egbe oni kalukulu ni anfani fo mo egbe sugba mo kan wa mo fe wa sare se cinema iyen la ife yoku patapata de pe ti o ba je pe o je pe o belong si egbe kan ko ye ko se cinema tori pe ti wa la ba de agbodo mo bi ta ma wa isi nkan to sele ni pe tampa antp gbogbo wa wi awon oro yen da bi oro olorun ni baba la won po olorun woli n po olorun afa n po olorun sugbon olorun kan na ni gbogbo ajo n pe tampa ba pe mi pe ki wa se ma le ba won se bey ntp ba pe mi pe ki wa se ma se emi o be anybody jamu n be yan se ya gbogbo won yawo gbogbo won ohun le mi o ibi to ba ti ma yo emi bi lo gisi se emi o be anybody ja anybody ba ti pe mi lori road ti mo se to ti je se ti mo se le pe mi fun mo n de anybody lohun ni ikusini concern egbe kokan ati lo location ri en to pe wa lo koni so to ko lowo lawa to ba ti sowo camera ta ba na de ti na won to ya wa inu wa ndu o ba di la letter first ah okugun lowo de bi to ma gbo tele asun egbegbe ile awon ile alamo ni o ilu oke o ba di la ro ji lo sinu gbo bi to mi won wa nu omi yen na le ma mu be na no fo so si nkan meji ni pe laye si awon mo si won fe fara gbole fo ga kokan mo elemi ati e pe mi no network mo fe join group yin ele le ma fun mi lo sosu mo ni se mo raja lowo emi o se duro sile yin wa ko sa wa ko ni emi ko ise theater mo se freedom e papa certificate mi wa nbe ba ti mo gba lo ga to ko mi nise so mo ko at least wa te yi ko fodun kan abodun meji to ma fi mo to a fi so pe oga mi ni bo won mo si won fe ko won fe mo bo ti ro na ni aye e ma yo le en tan gbiyanju lati se lowo lowo bayi ni wipe enikeni ti won ba pe si se won gbodo fun lowo ise en to sele leni ko ti sele ri to fi di pe a ti n gba owo ise ta ba sise bayi a ti n gba owo ise to ba fun mi bi 2000 ani e se ma tu sadua na koko nigba to ba n sise ko se ni to n gbo lowo eyan gba owo ise koko sapo ni bi wa se mo na ni gbogbo nkan change ka sa ba forogun lo lo ti mi wa ise ta se wa lo ni ba mo gba cash a de n sise lori minimum wage lowo lowo pelu awon ijoba okay to ba lo se film o kere ju ye bayi ni won gbodo fun e